Okay, èmi dọ́ọ̀lù àbí. Mi ò sọ yẹn o. Ọmọ ìpín gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu mọ́ sọ. Ó yá sọ. Àtijọ́ fa nǹkan kan ní studio lára ẹ̀. Òun àti díàrú àtẹ̀mí. Honorable Speaker. Ó yá béèrè. Ẹ káàárọ̀ sà. How are you? Fine sir. Àjìrẹ̀bí. Àjìdáadáa. Èmi ló yẹ kí n kọ́kọ́ kí ló dé? Ibi tó bá wù ibi yẹn lèèyàn máa ń lọ. Ibi tó wù mí kí n lọ ni mo lọ yẹn. Ọ̀tẹ̀ ti wọlé. Èmi àti ní àdá kankan pọ̀ láàárọ̀ yìí. Honorable Speaker, tí ọmọ bá kí ló lè fà á kọ́ ọmọ pẹ́ kó tó di pé yóò dákẹ́ pé kéèyàn mọ̀ tọ́ lé kó mọ̀ tọ́ lé kó mọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ erépamọ́ wà bẹ́ẹ̀ o àbí. So many things ni. Eré àṣejù máa ń wà níbẹ̀. Ẹlẹ́kejì ni omi àmujù lálẹ́ a máa wà níbẹ̀ fọmọ. When you take too much liquid at the tender age ọmọ wà níbẹ̀ fọmọ. Ní time tó ti súnmọ́ wa lẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé bí ọmọ ò bá fiyè sí oorun àti jíjí. Alásùnpara. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin ni tó bá lọ́wọ́ ayé nú. Ìyẹn náà wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún ni tó if there is a dysfunctional system nínú àgọ́ ara ọmọ yẹn. tó nǹkan kan bá wà dysfunctional. Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà ẹ̀yìn kàdé 50 o. ṣùgbọ́n mi mọ ibi tó ń lọ. Aṣọ wa ó bára mu láàárọ̀ yìí. Inú mi dẹ̀ dùn. Mi mọ ibi tó ń lọ ń bẹ̀ o. I'm only trying to. Ọlọ́mọdé ká síbi tí ó kàn. Ọlọ́mọdé wọn mú yàn wọ́n. Thank you so much. Ẹ̀yin ti sọ ti yín kankan. Sẹ́ni tí ẹ bá dẹ̀ rí àtọ̀lé. Mi ti dárúkọ mi. Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ bá fi bẹ́ẹ̀ bá faṣọ gún wọn mú wọn ní kéta. Kò ní sọ kankan. Yóò kàwọ́ gbéra náà ni. Ní ọ̀sẹ̀ Yóò gbéra ni. Nǹkan tìjú ni. Nǹkan tìjú. Especially when it comes at a very age tó yẹ pé èèyàn ti expect pé. Ó yẹ kó stop. Ó yẹ kó ti be 18. 18 be 20. 30 wọ 20 yẹn ṣe ayé ni. Iṣẹ́ ayé tàbí a dysfunctioned system. Nínú àgọ́. Kìnìún kan malfunction. Tàbí kó jẹ́ pé iye ẹni yẹn ti ra. Wọ́n ti ra níye. So kò mọ time tó yẹ kó act àti time tó yẹ kó act mọ́. Ẹni tó oorun bá tún wá bàjẹ́. Ó bàjẹ́ oorun. Yóò mọ̀ ṣe mọ́ra báyìí ni kò ní fẹ́ dìde yóò mọ̀ ṣe mọ́ra ni. Pé mo ń bọ̀ náà. Bó làwọn pẹ́rẹ́ǹtì nìyẹn wọ̀ ó yẹ kán máa jí kékeré. Wọ́n máa ń jí wọn kékeré. Wọ́n ìgbọ́ ni. Àwọn factors tá à ń sọ ṣẹ́rí most of the things tó máa ń kọ́ ọ̀bẹ tó máa ń tètè jẹ́ kí awareness wà. Fáwọn tó bá ń ṣeré pájú kankan ní pé the parents can help them at a particular point in time. They wake up to help such a child. Ó yá dìde. Ó yá lọ́tọ̀. Ó yá dìde. You see the moment it become an habit ọmọ yẹn overcome. But ẹ bá kàn pariwo ọmọ yẹn lásán you are not helping the situation. Ọ̀pọ̀lọpọ̀ parents ló ń kó bọ́ mọ́ because it's not intentional even when it's intentional or tó jẹ́ carelessness ni. You need to help that child. Because ẹ ti mọ̀ pé you are beyond his or her ability to help herself. So òbí ló máa help ẹ. You wake her up at a particular time in time. Ẹ mi sọ pé oúnjẹ tó jẹ lálẹ́ kìí ṣe pé ó mú mi jù. Lálẹ́ tó bá ti jẹun. Ẹ dẹ̀ mi sọ pé tètè ń jẹun. Kò ṣe pé kó máa jẹun láago 9, aago 10 kó wá mú kó ń gbé omi kan kó tó sùn. Are you getting what I'm saying now? So ó máa affect ọmọ yẹn. So the child must eat very early. By 7 o'clock kó ti jẹun alẹ́. Ṣé ti understand? Ó ti mú nǹkan tó fẹ́ mu. Before kó tó di 9 kankan á ti lọ tọ̀. So she or she will be okay. So these are some of the factors and remedies for such a thing. Yeah. Actually, I don't know where you are coming from or where you are going, but at least I've been able to. You answer it and they do justice to it. In fact, later, as God we have it.
ẹ mọ̀ kéèyàn kàn máa sọ̀rọ̀ pé kọ́mi Fẹ́mi kílé tẹ wá láwọn gbéra bíi àtọ̀lé báyìí. ṣé ìta ló sọ bẹ́ẹ̀. GRA ló sọ bẹ́ẹ̀. the reason tó fi sọ bẹ́ẹ̀ ni it's just an analogy. ẹ wọ́n mọ̀ gbọ́. It's a simile. bẹ́ẹ̀ni ṣùgbọ́n you understand but sometimes. ọlọ́rọ̀ wa confirm ẹ̀. ọlọ́rọ̀ confirm ẹ̀. ọlọ́rọ̀ confirm ẹ̀ pé and to be honest to a certain age àwọn tó lè dá o. okay àwọn sọ bẹ́ẹ̀ so Fẹ́mi is very honest. very honest. kò sí tó burú bẹ́ẹ̀ pẹ̀lú honesty wọn. no on a more serious note it's not tó bá sọ pé why not at the age of bóyá primary 4 primary 2 primary kìnìkan Fẹ́mi is troublesome. I can still see it in you Fẹ́mi ya ìpàdé kékeré so kò sí possibility kọ́mọ̀dé primary 2 kò tó di pò fi kìnìlẹ̀ it's not a crime. It's not a crime. And for him to say ìgbà yẹn kọ́ it's not justifying that probably he gets to a but kò sọ́mọ tí yóò tọ̀ lérí kò sẹ́ni tí yóò tọ̀ lérí you know. àwọn wo bí yẹn ṣe líǹkì mọ́ ó kàn pẹ̀ jù gájà láàárọ̀ yìí kí wọ́n wá líǹkì mọ́ ní kẹ́yẹ́ èjì wo lọ stop láti máa tẹ̀lé. you see the reason is this there are so many people in position of leadership tẹ́kọ̀ àlè fi wọ́n wé àtọ̀lé. Do you see? There's a lot of people in leadership you see no matter what you say they careless. No matter the shame and ridicule that follows their actions and activities they still justify it. wọ́n tún mọ wá nǹkan sọ. wọ́n tún mọ wá nǹkan defend ara wọn something that is not defensible. They will still defend themselves for hearing. nítorí ẹ kẹ́ káwọ́ gbéra lé lórí kẹ́ gbà sorry kàn wá soba kàn say sorry to the people that entrusted their lives in your hands. àwọn èèyàn tó gbé ilé ayé wọn lé lọ́wọ́ tó wọ́n ṣe báṣubàṣu. You know you need to be sober you need to come to them let's often I have messed up I'm sorry for what I did and this is one reason láti justify wọ́n tún máa wá justify pé kí ni mo mọ̀ ṣe ni káyé yín balẹ̀ dá ayé tó ti bàjẹ́ already lónìí mo mọ̀ ṣe káyé yín balẹ̀ dá so these are likened to the atolles of which you are talking about at the ends of affair because they won't listen to you and it's shameful that at that age occupying such a exalted position a position of honor that has now been ridiculed desecrated tọ́ba sọ pé nǹkan wà desecrated tọ́ba office téèyàn hold téèyàn bàjẹ́ fáwọn míì ń bọ̀ it has been desecrated you understand what I'm saying that is what it means àbí Fẹ́mi. ẹ link ẹ mo like ẹ ó link. good morning. ó link good morning ok wọn á kírun báyìí wọn á kí gbogbo àwọn èèyàn mi láti ilẹ̀ Ìbàdàn débi tá a ti ń wọ àkójúmọ́ adẹ̀kú pàdé ni comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi. Honourable Speaker. mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí including Fẹ́mi this morning. ìjọba tí mo dé láàárọ̀ yìí for the first time in 500 years Fẹ́mi náwó fún mi lówó oníkìngbà kí n fi jẹun àárọ̀ yìí. wọ́n ti lọ́wọ́ pọ̀ níbi tó ti wá. ìrọ̀wọ́n bá ń kówó mi padà àwọn gánmọ̀ gbé ń gbowó mi padà. Only pastor please for your breakfast this morning. Wow. I was highly flabbergasted. Wow. ọjọ́ wà tí pàtẹ́ torí gbowó mi padà. gbogbo tó bá rí gbowó mi padà. Ṣẹ́gun Ògúnbáyé lórúkọ mi good morning. Adenike ọmọ bíi Ishola ló kọ tèmi náà káàárọ̀ kojúmọ́ láàárọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Amẹ́ríkà wọ́n ti kó àwọn nǹkan ìrànwọ́ tó lè ràn wá lọ́wọ́ ní agbọn ètò ààbò wọ́n deliver sí Nàìjíríà critical military assets ni wọ́n pè wọ́n ti gbé kalẹ̀ fún wa láti gbógun ti ìgbésùmọ̀mí àwọn agbébọn àtàwọn nǹkan míì gbogbo ìyẹn ó ní ṣe pẹ̀lú ti ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní pẹ̀lú bí àwọn kan tún ṣe ń dúnkokò wọ́n ní Bello Turji tún dúnkokò mọ́ àwọn èèyàn kan Sókótó pé àwọn tún ń bọ̀ fresh warning pé àwọn tún ń bọ̀ ní eve of bá a ṣe ń sọ̀rọ̀ pé US ṣetán láti ràn wá lọ́wọ́ wọ́n kó nǹkan ra wọn lọ́wọ́ fún wa yìí
àtàwọn kan míì. ẹ jẹ́ kó gbó ti ilẹ̀ Amẹ́ríkà yìí pẹ̀lú àwọn tí wọ́n gbé wá fún wa. Wọ́n ti ṣèlérí ṣáájú àsìkò yìí pé bọ́rọ̀ ṣe rí àwọn ràn wá lọ́wọ́ o, pẹ̀lú wípé ìgbà fún pé kì í ṣe pé bóyá àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ́n dojú ìjà sọ ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ mùsùlùmí náà, ṣùgbọ́n ó kàn jẹ́ pé ó fẹ́ dàbí pé ó fẹ́ pọ̀ láwọn ibìkan ju ibìkan lọ ni táwọn náà gbà bẹ́ẹ̀ pẹ̀lú bóyá ọ̀rọ̀ ṣe dà. ẹ jẹ́ àwò bẹ́ẹ̀. ní ayé tá a wà yìí àwọn orílẹ̀-èdè kan wà tẹ́ pé ní wọ́n ti lọ gan in terms of everything, whether military, whether economy, whether technology. US wà lára wọn. Aside that, àwọn ìlú kan wà tó pé ní wọ́n wà lẹ́yìn pátápátá. Nàìjíríà ò sínú wọn, àárín la wà, a ti ju àwọn kan lọ. Permit me to say, a lè sọ pé n ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà a mọ̀ fi wé Mali, Niger Republic, Ọlọ́run ti mú àjù yẹn lọ, àwa náà dẹ̀ ti ṣiṣẹ́ yẹn jù yẹn lọ. A lè mọ́ ti ilé Amẹ́ríkà bá tàbí ká lé China bá nínú àwọn kankan, ṣùgbọ́n àwọn kan wà tó pé ní a lè fi wá wé wọn mọ́. Nàìjíríà ò sí lára third world countries, tabaka fẹ́ bàjẹ́ láàrin third world countries ni wá, country ni wá, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now lórí nǹkan ìjà ogun kálukú wọ́n ní ibi tó pé ní wọ́n ní èrè àtọ́dá sí. A mọ̀ pé Russia, a lè sọ̀rọ̀ nípa US, a lè sọ̀rọ̀ nípa àwọn Korea, ipe wọ́n develop nǹkan fúnra wọn bẹ́ẹ̀ tó jẹ́ nǹkan ìjà ogun. Meanwhile tá a bá sign bilateral arrangement or agreement pẹ̀lú wọn lórí kan fọwọ́ nǹkan ìjà ogun sọwọ́ sí wa lórí àwọn nǹkan kan, especially pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò tí ì bá dìjú. Now pẹ̀lú àwọn nǹkan tó kó fún wa yìí, eléyìí tó fi wá lọ́kàn balẹ̀ pé a lè kojú kọ bandits and terrorism, bọ́ kíkó fún wa kò tó pé ká máa lò. Ìdí nìta ṣe sọ pé àwọn ológun wa they can go for the training, especially lórí àwọn new technologies tó pé ní wọ́n ṣe ń ṣe ń sìn ní nǹkan ìjà ogun, wọ́n lè lọ for that training. I want to believe pé eléyìí tó kó fún wa yìí we can use those devices, but now tí wọ́n ti kó fún wa kí àwọn èèyàn mọ̀ tí wọ́n á lọ gba ẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́, because problem ta ní pẹ̀lú military gan ni pé àsáwọ̀ ó ti wà láàrin wọn. Àsáwọ̀ in the sense that àwọn kan àti pé wọ́n jẹ́ agbódegbà fún àwọn bandits àtàwọn terrorists. Though wọ́n wà nù Nigeria Army, wọ́n wọ̀sọ̀, wọ́n ṣe every other thing, but wọ́n ti rí ibi tí wọ́n ti arrest Nigeria Army tí wọ́n sọ pé sójà wa náà wà lára àwọn tí wọ́n ń ṣe agbódegbà fún àwọn yẹn. So ní àkọ́kọ́ wọ́n kọ̀rọ̀ bọ́dọ̀ change kan wo àárín wọn wò náà, kan wo àwọn wo ni most. Ẹ̀kejì ni pé weapon yìí kan lọ fún training so that wọ́n á lè rí lò, tó bá dé pé lè tán lè rí lò dáadáa kò sí nǹkan tá à ń dúró ṣe mọ́, ká dojú ìjà kọ gbogbo ẹni tó bá dojú ìjà kọ wa ni, so that a lè secure Nigeria ó ṣe, because àwọn eléyìí ń wá láti overrun wa ni, wọ́n fẹ́ destroy ìlú yìí ni. Ọlọ́run ni ò gbà fún àtàwa náà tá a sípá láti rí pé we try to do what is needful. So kudos to America for giving us this kind of advantage tó fún wa. It's a bilateral agreement between the two countries, and what the federal government then béèrè fún ni two things: intelligence sharing, at the same time can empower one with more weapons, modern weapons that can live kojú insurgency. But you see, my problem is not with the equipment that bring wa. My problem lies in fear. Ẹ̀rù tó ń bà mí ó ní pé àwọn nǹkan tí wọ́n kọ́ láti dojúkọ àwọn agbésùnmọ̀mí ṣé é ṣe pa wà náà ni wọ́n tó fi dojúkọ. Ìtumọ̀ ni pé ṣé é ṣe pa wà àwọn agbésùnmọ̀mí ni ó tó bọ́ sí. Are we sure pé it will not end up in the hands of these terrorists again? Because tẹ́ bá ń béèrè báwọn ọgbọ́n àwọn terrorists ti rí gbogbo ọ̀bẹ tán lò, wọ́n ní wọ́n lọ rẹ́ẹ̀dì báràkì kan, wọ́n kó ọgbọ́ ọgbẹ́, wọ́n ṣe ọgbẹ́. How on earth will you have the infantry láti attack àwọn military barracks and formations tẹ̀lé máa kó àwọn nǹkan wọn tẹ́wọ̀n máa lo against the Nigerian people? So that's my first fear. Are these equipments safe? Federal government ò lè sọ gbogbo equipment àkó fún ọ because they classified information. Wọ́n lè sọ wọ́n fún wa ní kẹ́níkà ballistic, wọ́n fún wa ní kẹ́níkà. We don't want to hear that. What we want to hear is how effective are you using those equipment to help Nigerians and to safeguard us. Ìyẹn ni pé láti dáàbò bo ọmọ Nàìjíríà, láti rí pa wà ní ìpamọ́, láti rí pé a kúrò nínú ewu, ọ̀nà wo lè fẹ́ fi lò. You know when ìgbà tó ń sọ̀rọ̀ the other time, o mention Sokoto ni wọ́n kọ́kọ́ lọ bomb, America ló kọ́ lọ bomb. And you now see pé the same Sokoto people yìí náà tún ti lọ raid ní àná Abidjan wo. Tọ́tún sọ pé àwọn tún bọ̀. Wọ́n máa wọ́n dẹ̀ pé how come after such an intervention látọ̀dọ̀ America
táwọn kìíní tún láyà tún rèdì because àti ìjà ogun yẹn débi tó yẹ ká jáde we have not won the battle we are winning the military kind of a one now tí wọ́n ń shoot wọn tán ṣe gbọ́ ẹ̀ but ẹ má gbẹ̀rù pé àwọn èèyàn yìí àárín àwọn èèyàn náà ń gbé tí wọ́n tún padà sínú gbó àwọn tó lè wí ìrògùn ìfún wa completely pátápátá ó ní àwọn tó jẹ́ religious leaders. Okay. Religious leaders has to come out now láti lè sọ fún wọn láti lè debunk gbogbo teaching táwọn people yìí ti gbọ́ sẹ́rí eléyìí indoctrination wọ́n ní wọ́n àwọn terrorists wọ́n náà fẹ́ swap wọ́n ní kó wọn bọ́nú ìlú padà their ideology has not changed tẹ́wọ́ kó tẹ́tún dá padà they will go back to their vomit and these are the same people tí ẹ sọ pé ó ń pa àwọn èèyàn tẹ múlẹ̀ tẹ tó fẹ́ dẹ́ padà so the Sokoto issue the Boko Haram issue the ISWAP issue is a thing of principle and ideology as long as that ideology is still there in their head kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe they will go back to their vomit so the war has not been won until àwọn tó ń gbọ́rọ̀ sí lẹ́nu the religious leaders has to come out ipe ẹ wá ipò lọ rí bọ́ǹbù sáré ọlọ́pàá yẹn kò sí virgin méje kankan tó fẹ́ rí o ipò lọ ṣe kínní kan kò sí ipò di mátayà you are not a mátayà you are a criminal ntí Quran wúre ntí Bible wúre ntí gbogbo ilé wúre until we begin to hear from them ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì máa ṣe ẹ̀dẹ̀fẹ̀ kí change wà let religious leaders in the north come out and go against all these teachings tó fi enslave àwọn èèyàn tó ti indoctrinate wọn tó ti brainwash wọn tó ti sọ wọn dẹrú ẹ̀sìn that's the only thing that's the only solution this thing will continue as long as that indoctrination and belief is still there in their heads that's one. Number two oni pe how diligent làwọn military wa sí àwọn equipment wọn kó wáyé tẹ́ẹ̀fì ní mọ̀ ṣe àṣìta àbọ̀n tí òfin ní mọ̀ wà àṣìta bọ́ǹbù tí òfin mọ̀ wà have they been properly trained? Nigeria needs to train our military men to have this modern attitude to modern equipment wọ́n ní láti go to more training. I know Americans is part of the bilateral agreement. Americans máa train wọn kàn lè kó equipment wa káká dò lọ́mọ lọ́wọ́ kọ́ ọmọ àfàdó ṣeré àdó ọmọ pani ní tí wọ́n ṣe náà ni pé wọ́n á train wọn so we want to believe there is going to be a change kò ní jẹ́ business as usual mọ́ when it comes to bó ti ń ṣe tẹ́lẹ̀ kò ní jẹ́ bó ti ń ṣe tẹ́lẹ̀ mọ́ when it comes to fight against insurgency and this so-called àwọn tó ń pààyàn because wọ́n tó ń pọ̀ sí ni wọ́n dẹ̀ ti rí pé it's a very good business and they are the enemies of this nation ọ̀tá ìlú ni wọ́n it's as simple as that and our politicians ló dáwọ̀ lẹ́yìn wọn you cannot face that without the help of the politicians and the help of people that have money because arms dealings kò ń ṣe ọ̀rọ̀ ọmọdé o ọ̀rọ̀ owó ńláńlá ni so for somebody to have that that's why kidnapping is rampant tán gba owó lórí kidnapping tán fi ra ìbọn tán àwọn politicians sponsor wọn you need to go to the root of the sponsors of these people ibi tẹ́ ti lè jagun ẹ̀ tẹ́lẹ̀ wọ́n nìyẹn those are the main àwọn religious leaders let them come out and debunk most of the teachings tán ti rí nígbà tí wọ́n promise ẹ̀ pé tó bá jàjàjà tán bá pa tán bá ṣe yín kan virgin méje wà lọ́rùn fún kìnní kan wà lọ́rùn fún and they will misbehave wọ́n di mataya what kind of mataya so these are the teachings they need to debunk indoctrination ni leaders have to come out and speak kí ló jẹ́ kí aid reduce aid ariwo ọlọ́pàá aid ẹ máa lo rọ́bà o ẹ máa ṣe kíní kan o aid lè pààyàn o máa lọ sí ṣọ́ọ̀ṣì o máa ṣe kíní kan o so sensitization yóò pa àwọn insurgency yìí when they sensitize the people báwọn bá wà lẹ́tẹ̀ bá pariwo àrùn yẹn sá lọ I reduce because people will know what to do and what not to do àwọn èèyàn mọ̀ ìpè tó yẹ kán ṣe ìgbésẹ̀ tó yẹ kán gbé àti tí ó yẹ kán ṣe wọ́n dá èdè mọ̀ tó máa ń wò báyìí èdè tí ò ṣe rí àwọn yẹn ti dààmú pẹ̀lú ariwo nígbà wọn bá rí eléyìí pé o mọ̀ pé o kàn lè ṣe eléyìí lásán o kàn lè sún mọ́bìnrin lásán o kàn lè lọ sí ṣọ́ọ̀ṣì lásán o kàn lè lọ bíléèdì o kàn lè ṣe kinní kan so wọ́n ti dààmú nìyẹn wọ́n dá èdè mọ̀ HIV wọ́n ti dààmú lójúkorojú and it's something that is abstract until it manifests in the physical but wọ́n ti dá abstract ẹ̀ mọ̀ because wọ́n ti pariwo ẹ̀ gan the same thing ẹ lè dá àwọn insurgents ẹ̀ mọ̀ ẹ lè read ẹ̀ and o lè tẹ́ pátápátá when people begin to shout and cry and let people understand pé àwọn ilé criminals ni wọ́n ń ṣàgbẹ́sìngà. ọ̀daràn làwọn ilé o. ọ̀daràn wọ́n ń ṣàgbẹ́sìngà. wọ́n ṣe àwọn tí wọ́n lè ràn lọ́wọ́ o. wọ́n kàn fẹ́ máa lórúkọ Islam láti wá ẹ̀hàn ìwé ẹranko ni Islam ò teach wọn ní nǹkan tó ń ṣe yẹn. back to Bello tọ́jú fúnra rẹ̀ tó wá tí wọ́n lọ ń dókòkò máwọn èèyàn
wípé àwọn tún bọ̀ wọ́n ní àwọn èèyàn agbègbè yẹn ní Sokoto wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn báyìí pé ìwọ̀n ti ẹ̀fẹ́ dúró gbọ̀n kankan wọn kálukú ti ń di gbàdàgbọ̀n rẹ̀ mọ́ lọ. tó ńgbà tó ti lè fòun léde tó dẹ̀ ti start dẹ̀ ti mọ oróyìn tó jẹ́ wípé agbésùnmọ̀mí ni ó dẹ̀ rẹ́dí láti gba ẹ̀mí yẹn bí ṣe mọ́ ń gbà. but questions mi fẹ́ jẹ́ ká tún ṣì padà sẹ́yìn díẹ̀ àwọn Bello tọ́jì yìí mọ ẹ tó jẹ́ bóyá àbúrò rẹ̀ ní bóyá ẹ̀gbọ́n rẹ̀ ní tó pè ní fámìlì rẹ̀ náà ni wọ́n jọ ń sọ̀rọ̀ kankan tó kan gómìnà kan jò ní àmọ́ ibi tọ́rọ̀ yẹn padà yanjú sí wọ́n fẹ̀sùn kàn wọ́n bó tilẹ̀ jẹ́ wọ́n jáde láti debunk ni tó bá debunk ṣé kò yẹ kí àti ẹ̀gbọ́n wádìí àbí káti ẹ̀gbọ́n kankan lórí rẹ̀ pé wọ́n ní wọ́n gbowó kan lọ fún o ó ní wọn ò gbowó kan fóun kankan wọ́n ní àwọn èdè wọn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ agbésùmọ̀mí la fẹ́ mọ̀ gbọ́ ni sọ̀rọ̀ nǹkan. yẹn is not credible enough wọ́n rí i pé wọ́n ti silent tó ló mention governor ìgbà tí wọ́n sọ̀rọ̀ pé wọ́n sọ pé 10 million naira kó lóun ò rí mílíọ̀n rí tí ò bá sí ẹni tó ń gbódegbà fún wọn nínú government honestly wọ́n ní débi tí wọ́n wà lẹ́nìí mo mi Bello tọ́jì kò ní máa ṣe nǹkan tó yẹ bọ́ àwọn kan wà tán ràn lọ́wọ́ tí wọ́n sọ pé kò sí problem how could undesirable element yóò máa sọ fún a normal society pé mo ń bọ̀ who are you láti máa bọ̀. I remember during the times of Anini tó ń jalè ń gbà tó lóun ready láti gbàjọba lọ Babangida tí ó ń bi Babangida bi Ògbúgbù Àjàngbà where is Lawrence Anini èyí tó lè kó. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. nǹkan tó lè Ògbúgbù Àjàkó ní inspector general àbí kí ló wà ń gbà yẹn nìyẹn so what am I saying tí ìbáṣepọ̀ àwọn kan bá ti wọ́n béèrè lọ́wọ́ tó wà nígbọ̀nù ètò ààbò ń gbà yẹn. wọ́n bí pé where's Lawrence Anini ìsìlẹ̀ kan bí inspector general náà sí irú ohun tí Bello tọ́jì ń sọ yìí. where's Bello tọ́jì. where's Bello tọ́jì. ìyẹn ló ibẹ̀ la Ògbúgbù Àjàbí kí ló jẹ́ bẹ́ẹ̀ ló ti ń gbọ̀n tí ó ṣe pé at the end of the day wọ́n padà mú. so nǹkan tó ṣẹlẹ̀ pé kápá àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ò bá mọ̀ gbé lọ́wọ́ kán dẹ̀ mọ́ kílẹ̀ àpé kó tẹ̀síwájú who is he. but DSS wọn bẹ́ẹ̀ sìn wọ́n lè ṣiṣẹ́ lé lórí bó ṣe sọ pé ó ń bọ̀ yẹ bọ́dọ̀ sọ pé kò ní wà they will come ó lè má jẹ́ appointed day but wọ́n mọ̀ bá ṣe mọ̀ strike and in that case kí gọ́ọ̀mẹ̀ntì náà tètè dìde káwọn elétò ààbò dìde especially ní Sokoto area to make sure pé wọ́n fìṣì máa yẹn out ó dà pé òun nìkan ló fẹ́ kú sí tó jẹ́ abẹnugan fún wọn bẹ́ẹ̀ yẹn so pẹ̀lú gbogbo nǹkan jagun nǹkan tó dẹ̀ ń kó jáde sí ara àwọn bí tá a fẹ́ kàn lò sí nìyẹn èmi believe wípé traditional rulers ń ràn lọ́wọ́ àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ń ràn lọ́wọ́ because kò sí bó ṣe lè lórí láyà tí ó mọ̀ sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ pé àwọn ń bọ́ àfọ̀mẹ́ntì trouble again so in that case àwọn tó wà ní ètò ìgbẹ̀nu àyìnbọn àndẹ̀ ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn gangan ló kù sí láti dè kán ṣiṣẹ́ yẹn. I will just say this because there is smoke without fire. Èéfín kan lè ṣàdédé sọ láti jẹ́ pé iná kọ́kọ́ wà tàbí kó rúbì kan. And when criminals are emboldened tí wọ́n bá kí àwọn ọ̀daràn láyà wọ́n ní tí náà ò bá láwo kò lè gòkè odò wọ́n ní tí kìnnì kan bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. They are above the law and nobody is above the law. They are above the law and nobody is above the law. Until tabagba in Nigeria pé look this country kò sẹ́ni tó wà above the law. South Korea former kìnnì wọn lásán president wọn lásán ọ̀nà fẹ́ fún ní death sentence láìpẹ́ tán gbé lọ sí court or whatever. Why do they want to do that? Tó gbọ́ kọ́ pronounce pé kí military kan involve military nǹkan wọ́n ní is equivalent to kú tó sọ. Lọ́dọ̀ ọmọ ẹ̀ nobody is above the law bó ti jẹ́ pàwọ́ pé ìdájọ́ yẹn fẹ́ wà so erratic nobody. So tẹ́mbà tí mo pé country kan wà tó pé tẹ́mbà ti gbámú báyìí tán kéfin ìwàkiwà lọ́wọ́ ẹ̀ báyìí you are going and that's why tó ṣe pé wọ́n gbọ́dọ̀ establish death sentence both for the sponsors of terrorists and terrorists themselves. tọ́mbà dá akọ ẹ̀ lásán tẹ́mbà ti investigate ẹ̀ tán rí pé lọ́ni kọ́mọ̀ waste time lórí ẹ̀ because I waste time lórí ẹ̀ àwọn mi ò dìde tí wọ́n fẹ́ mọ gbìjà ẹ̀ tájọ wà ń bẹ̀. So I think it's high time we exercise the rule of law maximally. Maximally, I'm not talking about dictatorially or autocratically. I'm talking about
a strict adherence to the rule of law. Ìpè kéèyàn mú òfin ìlú kéèyàn mú ní bàdà pátápátá ohun tó lè save situation yẹn. Mú fún mi kó tó di pé a máa move forward kúrò lórí ọ̀rọ̀ ètò ààbò ọ̀rọ̀ Katsina ṣì ń hit widely gan táwọn èèyàn ṣì ń sọ̀rọ̀ lé lórí ohun òjò ó dákẹ́ kódà ta gbangba àwé ìròyìn wọ́n sì tún gbé sí peace at a price ń sanwó fún peace tẹ̀fẹ́ tí ò dẹ̀ wà rẹ́lẹ́ tí ò ṣe peace ọlọ́jọ́ pípẹ́ kankan wọ́n ní despite àlàyé ìjọba ìpínlẹ̀ Katsina ojoojúmọ́ ni wọ́n ń ṣàlàyé tẹ́ bá ń gbọ́ you go explain tire síbẹ̀ àwọn èèyàn ò fẹ́ gbọ́ ó jẹ́ tó wà condemnable táwọn èèyàn ti ń condemn ẹ̀ tó táwọn ti pè àní tẹ́ ẹ ṣe yóò dáa rárá sẹ̀ wọ́n ní model kan làwọn lò tí wọ́n ń pè ní Katsina model pé àwọn ará agbègbè tọ́rọ̀ bá kàn gangan ni wọ́n bá àwọn èèyàn yẹn sọ̀rọ̀ kì í ṣe pé àwọn directly were involved ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan ẹ fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ ṣe swapping of àwọn terrorists àwọn bandits pẹ̀lú pé kàn fa àwọn èèyàn lẹ̀ náà. Katsina ibi tí problem. wọ́n ní Katsina is one of the hardest hit states 19 out of 34 local government wọn ni wọ́n pè ní frontline zone fún ìtàpórógan àti continuous attack. ṣé n pé bẹ́ẹ̀ ni former president wa àwọn náà wọn ò dẹ̀ múra sọ̀rọ̀ dáadáa ọ̀dọ̀ wọn náà ní kí ní ẹ̀dẹ̀ padà sí. ẹ mọ́ gbà pé dísẹ́m Katsina gba ti Buhari wà bẹ̀ nǹkan kan ṣẹlẹ̀ tó bá fẹ́ lọ sínú oko wọn sanwó fún bandit kó wọ́n lé access láti lọ sínú oko nígbà yẹn president ọmọ ìlú wọn ọmọ state wọn ni president ń gbà yẹn wọ́n fi ọwọ́ ẹ̀rẹ̀ wọ́n ra fi mú nǹkan yẹn ń lo snowball sí nǹkan tó wà ń sìn so wọ́n àti I pray kan mọ́ òfarọ̀ wọn kì í ṣe prayer wọn dìde ni but n tó ṣẹlẹ̀ ni pé aláwọn kan wà níjọba tí wọ́n ràn wọ́n lọ́wọ́ àwọn aráàlú kan wà tí wọ́n ràn wọ́n lọ́wọ́ tí ò bá rí bẹ́ẹ̀ bandit for example relate wọn swap ni wọn gbọ́dọ̀ parọ́ fún wa ẹ kó yàn lọ ẹ dẹ̀ dá àwọn tẹ́ ẹ dá sílẹ̀ ẹ wọ́n tó máa terrorize yín níbi tẹ́ ẹ wà ó dàbí ẹni pé wọ́n ti rí kíní ẹ̀ bí okòwò inú wọn dẹ̀ ń dùn I think they appreciate what is really happening to them ní Katsina state but federal government náà là pè ó dà pé agbára ẹni yẹn ò ká mọ́ in those days wọ́n ti yọ wọ́n ti fi military administrator síbẹ̀ yẹn mi mọ tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí but ó call fún pé kán fi irú ojú yẹn wò tó bá ṣe pé bí kíní ò ṣe mọ lọ́nkà sí náà àwọn tó wà bẹ́ẹ̀ wọn kì í ṣe ẹranko gbogbo wọn dẹ̀kọ́ lọ́kàn wọn le you understand irú àwọn tẹ́ kó lọ tẹ́ fi sọ́ọ̀bù tẹ́ kó wọn jáde àwọn tẹ́ kó jáde yẹn wọ́n tún padà bàlújẹ́ ni. tẹ́rùn àwọn tí wọ́n ti pè ní terror kingpins tẹ́lẹ̀. ẹ kó wọn jáde wọ́n yẹn lẹ wá fi ṣe swapping. so èmi lérò pé sẹ́rí ó yẹ ká bí gọ́vnà ọbẹ̀ yẹn léèrè wò. even as pẹ̀lú explanation wọn náà controversy sì wà náà. ó wà sí ẹ̀ wọ́n rí kí ní explain irọ́ kò easy láti explain ó yẹ kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gọ́vnà wọn de àwọn mi ìmọ̀ bóyá wọ́n lọ́ba láyé lọ́dọ̀ tiẹ̀ náà tó wáyé pé wọ́n máa lọ́ba láyé lọ́dọ̀ wọn kódà bó ṣe balẹ̀ wọn ni wọ́n máa lọ́ba láyé ó yẹ kánjọ jókòó kánjọ ṣe meeting pọ̀ níbẹ̀ dẹ́ káwọn DSS kan gbà bẹ́ẹ̀ lọ kán lọ fi ojú tí wọ́n fi ń ṣiṣẹ́ kán lọ fi wo bẹ́ẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ gan pàtọ́rọ̀ ti rí báyìí bóyá kí Mr President kúkú lo agbára wọn tó bá gbé military administration lọ síbẹ̀ yẹn kó kàn ra lọ bí oṣù mẹ́fà bóyá wọ́n máa gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ dáadáa. kan gàtì ẹ̀ mọ kókó ló ṣẹlẹ̀ lágbọ̀n yẹn. kò sí gọ́ọ̀mẹ̀ntì in Katsina. kò sí. There's no government in Katsina State. Katsina State government. No. There's no government. A government must be able to protect its people. Abi? And that is the first thing. They once swore when they became the governor to protect lives and properties. When a government cannot do that, then go to government more. So Katsina has no government for now. Because explanation sọ ní pé àwọn èèyàn ló negotiate fúnra wọn kò ní pé ìjọba tí wọ́n ní ìlú pé méjì ọba làwọn ṣe. wọ́n ní communities affected initiate peace pact. now you know what that means wọ́n san tax fáwọn bandit ni nǹkan kó wọn tábà ṣe nǹkan kó wọn ó ní iye táwọn bandit gbà nù nǹkan kó wọn so they are already under the control of the bandits not the government. wọ́n lè access the market fúnra wọn. so ankaluku ló wo nǹkan tó lè you get what you want by using what you have onkaluku ló wò pé nbọlá bó ti lè dá ẹja máa dáwọ́ jọ fún àwọn ará bí o ládùúgbò wa o so they have taken control of Katsina State so what the government is saying. tẹ́tílẹ̀ ìtumọ̀ sínú. ó yẹ ká rẹ́ǹtì ẹ̀ bá wọn kó bá wọn defend wọn àbúrò kò ó lè rí defend ó lè rí defend. ẹ tiẹ̀ bá wọn defend. ó lè rí irọ́ ò ṣe defend. ẹ jẹ́ defend Katsina State government. máa gbọ́ ibi tí defence máa ń wà
níbi tí àkóyawọ́ bá wà. Are you getting what I'm saying now? tẹ́tí sòótọ́ níbi tí èyí ti ń kọ́ ọmọ tó máa ń ṣẹlẹ̀ ní ọmọ kan ní ó dára kan wọ́n sọ fún pé ṣé lóòótọ́ ló ṣe ó ní òótọ́ ló ń ṣe òótọ́ ló ṣe àbí no problem ní ìṣòro tí ní òótọ́ ló ṣe yìí àmọ́ bí tá gbé bá but if you now like pé ó lọ gbáyàn lójú ó lọ nà wọ́n sọ pé ọkọ nǹkan tó ṣe rè kí ló ṣẹlẹ̀ ṣé wọ́n ló fọ́ngi nímú ó lò ló àmọ́ bá ti yanjú ẹ̀. Are you getting what I'm saying now? Then we know where to start from. But you did not come out to your lawyer. Sọ fún wa this is what you have done. There's no way we can just be an advocate for you. Or Katsina State, the federal government should with immediate effect declare a state of emergency. That's number one. Number two, in most of the places, Shele, they want to declare state of emergency. Nigeria is now in a state of emergency. That's the point. So you see, government has to be ruthless. Government pátápátá la àfọ́jú kùmọ̀kùmọ̀ la dẹ́tẹ̀ ojú àwọn tẹ̀ dànù jálẹ̀. Government gbọ́dọ̀ ní that mentality when it comes to terrorists. Wọ́n ń fọwọ́ ra terrorists lórí náà. Ó wá níjọba ẹ wá ní àwọn èèyàn ló negotiate fúnra wọn. You have lost control. I'm negotiate for ammunition. Wàá ní wọ́n ní governor because I tell you to go to her. àwọn ní àwọn kan wà láti maintain law and order. máa gbọ́sẹ̀ law and order àwọn èèyàn náà negotiate ìgbé ayé wọn fúnra wọn. What is your function as a governor as a government? mi rò bí wọn ò rí nǹkan kan táwọn ọ̀gá nǹkan kan. ìgbà tí bàbá wà ń bẹ̀ bàbá ń kówó fún wọn ni. To maintain ó ti show. ìkíní yẹn wọn rí mọ́sìn. wọ́n rí mọ́sìn wọn rò wọ́n bó ti yẹ ká wọ́n rò ó federal lò mọ́. ọwọ́ federal wọn ló tẹ̀lé tó kálukú dákẹ́. káìpẹ́ president Buhari lọ jẹ́ bíi one time military officer ni tí wọ́n kọ́ ṣiṣẹ́ níbi iṣẹ́ ológun rí ni wọ́n bá mọ̀ bọ́n bá ṣe tako kìíní. ológun ni wọ́n náà ó dẹ̀ ní ká bá ṣe ń bẹ̀rẹ̀. èmi ni mo nìyẹn o. ológun ni wọ́n náà former military head of state. by title. no by title. by action. by everything. wọ́n ti ń dàgbà you know when you are talking of kìíní nìyẹn o. diminishing returns ó ti padà wálẹ̀ then ojú àánú ṣé tárúgbó bá wu ọmọ òrà yóò ṣèdín tó bá mọ ọmọ lọ́dọ̀ arúgbó bá tọ́jú ọmọ yóò tètè ní pa wọ́n mọ̀ fọ́ọ̀nù lórí báyìí ni ọ̀dọ̀ girama lọ́mọ yẹn lọ girama tó ti wọ 80 lóníkọ́mọ tó ṣẹ̀ wọ kíní lọ gbọ́dọ̀ wọ́n bàjẹ́ ni ẹja dín ọmọrùn lẹ́nu ẹ̀ ni. ṣé ọjọ́ orí ló affect àwọn ni. no ẹlòmíì lè hold kò jẹ́ ebi Trump náà sọ pé àti pé éèjì wo gan ṣùgbọ́n wẹ́rẹ̀ tiẹ̀ yàtọ̀ sí éèjì wo gan ni senility mọ̀ ń bẹ̀rẹ̀. ṣé ètì kọ́ mi fẹ́ mi. diminishing returns lè set in from 40 to lomi ẹlòmíì mọ́mọ́ lómi tó jẹ́ 40 tó jẹ́ náà. ẹgbẹ́rin kan lẹ sọ pé ó ti ya akànrànjẹ́gbọ́n mọ́ ọ lọ́wọ́ lamẹ́ríkà yẹn ó sì wọ́n bẹ́ẹ̀ tiẹ̀ àkànní àwọn ìṣerú ẹ̀ ṣá. So federal government if you want Katsina State to be in peace declare state of emergency torí gọ́ọ̀mẹ̀ntì fẹnu ara wọn sọ wípé àwọn èèyàn ló negotiate gbé ayé wọn fúnra wọn. wọ́n ní process kan wà tán ti gbé kalẹ̀. ẹ ti process yẹn wọ́n dáwọ́ tí wọ́n ní mọ́dẹ̀ tó burú jù láyé iná ló ń bẹ̀. mọ́dẹ̀ tó burú jù láyé ló wà bẹ́ẹ̀ irú ètò ẹrùfà ló ń gbẹ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. wọ́n sanwó fáwọn agbésùnmọ̀ mi. ẹrùfà ṣé Katsina làwọn. ẹnu Kaduna kí Katsina. ìdídì ẹgbẹ́ náà wọ́n ti yọ. ẹgbẹ́ náà wọ́n ti yọ náà ìyẹn ti kí Kaduna kí Katsina. ọmọ ìyá kan náà ni wọ́n náà tó ti gba Zaria báyìí tó wọlé síra wọn báyìí ló bá tán. So it's Katsina State is a no-go area for people now. mi fẹ́ mọ̀ but if I survive investors fẹ́ lọ bẹ̀ wọ́n máa gbé wọn ṣeré ni. So most of the countries most of the states in this country they are investors in the lomo because of this insurgency. So it's affecting the country's economy. Economy won't go down every day because of this insurgency. And let me tell you, it's a way to ridicule and bring down the government. Go and look at it. Jonathan's government was brought down by this same APC. So it's a way of bringing down. Sherry, what goes around comes around. Everywhere ní law of karma ti máa ń ṣiṣẹ́ o. Everywhere ní law of karma ti máa ń ṣiṣẹ́ o. Either by omission or commission. Either by supernatural or non-supernatural. The thing will take its form and it will breed. So when it's breeding, ó yẹ ká wo bí o ti ní continue money. wọ́n ṣe stop ẹ̀.
gbajúmọ̀ stop ẹ̀ ni o. ẹ jẹ́ àdókè lọ́nà mọ́. Akidibo 88.7 FM. Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá. Ìfẹ́ ìlú lórí yọmí kọ́kọ́ ní ṣáájú. Káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà. Ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ni. Ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá tó mọ tó nù wá tó mọ tá ńlá kọjá tó sì ní gbàràtà fún wa. Ọgbà tó lódùmarè sì ti jẹ́ kí ohun tó nù wá ó dàrọ́wọ́ tó wa. Ní ariwo Ọ̀yọ́ ń pè ọ́ fi gba gbogbo ìlú kan. Gbogbo kọ̀rọ̀ kan dùn ìpínlẹ̀ Ọ̀yọ́ láriwo ìmọ̀ ti gbà. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà ló ń porí Yomi Amsat. Ọ̀pọ̀ èèyàn náà ṣáà ní bọ́lọ́jà àṣèlú. Gbígba géńdé tí ń sọ baálé dọmọ lójú ọba náà ni wọ́n ó sọ ọmọ dọba lójú baálé. Ní báyìí ojú ọpọ́n ti sán ìyẹ̀rì òsùn ti là. Agogo ayò wà dún kangó lọ́jọ́ 17 oṣù tá a wà yìí. Sátidé tó ń bọ̀ yìí ni o. Ẹ máa bọ̀ Ẹlẹ́gìrì èèyàn tí lógún ní Liberty Stadium. Ibẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kórajọ sí. Níbi torí Yomi Amsat tó ti máa sọ àfojúsùn àti èròǹgbà rẹ̀ fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́. Lágbára Olódùmarè ó ti ṣeé ṣe o. OSG Oríyọmí Support Group ẹ̀ka ti New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń kéde. With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on. Effective relief from malaria. Comal on. Malaria gone. If symptoms persist after 3 days, consult doctor. Assalamu alaikum gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ bá ti gbóhùn yẹn inú wa máa ń dùn ní wípé oṣù yóẹ̀sẹ̀ oṣù tá a tún fi máa ń gbòòrè lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah ó tún ti dé bẹ́ẹ̀ sì ni iléeṣẹ́ rédíò Àgídìgbo àwa náà dúró tán a ṣe tán láti fi gbogbo ntọ́ ba mímọ́ fún wa àti gbogbo ajo ayé wa ṣètò Ọlọ́run Ọba Allah ìdírè o tá a tún fi ń pè yín ká tún jọ darapọ̀ ṣètò Ọlọ́run Ọba lọ́dún yìí bá a ṣe lọ́dọọdún àkókò tún ti tó iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Allah tún ti ṣe tán láti jọ dòwò pọ̀ pẹ̀lú yín ìsìn Ọlọ́run Ọba Allah ọba tó ní ta ní tó ní ta bá wá mú títí nínú tó ń fún wa owó tún fún wa lọ́pọ̀lọpọ̀ sí ẹjẹ́ àṣebá àtúnṣe jọ ṣe o ẹjẹ́ anáwó sójú ọ̀nà Ọlọ́run Ọba Allah kó tún lè fọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wa bí ṣe àkókò ti tó iléeṣẹ́ rédíò Àgídìgbo àti gbégbìmọ̀ Ramadan kalẹ̀ bá ṣe o ẹ mú bọ̀ tààrà ní yàrá kìíní iléeṣẹ́ rédíò Àgídìgbo tàbí kẹ́ ẹ pé alága
alága ìgbìmọ̀ Ramadan fún tọdún yìí Abdullahi Abiola Ọládìtì sórí nọ́mbà yìí 080-564-654-61 080-564-654-61 wá sí ìta gbangba wá sí ìdájí lóríṣiríṣi àti lóníranran ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá àtẹ̀yìn èèyàn tẹ́ fẹ́ fi tọ́lọ̀ fún yín ṣètò ọlọ́run ọba ẹ má bọ́ níléeṣẹ́ rédíò Àgídìgbò ìṣẹ́jú 5 bẹ ìṣẹ́jú 10 ìṣẹ́jú 15 30 ìṣẹ́jú wákàtí kan gbogbo ẹ̀ kálígbáládá lọ́dọ̀ ọlọ́run ọba aláàní intansurula yansurukum. Ramadan Mubarak oṣù ọlá. Maraban mu jama'a, jiran masoyi ya zo da kusantar juna, zukata ke so da wuri-wuri amma idan ba a kusanci juna ba, zuciya tana laushi. A yayin da jama'ar jihar Oyo na ishin ruwan ganin Oriyomi Amzat ya zo ya jagorance su a jihar Oyo, wadda duniya ke so ya bambanta da wadda ke tilasa kansa akan jama'a. Mutanen jihar Oyo sun yi zaɓi, Allah ya zaɓan masu. Sun roƙi Allah ya amshi addu'arsu. Sanadiyar aka yasa suka haɗa baki da kawunansu da cewar jihar Oyo na kiran Oriyomi Amzat da kirarin Oyon Kpiyo, mazaunin jihar Oyo da ɗan kasuwa da kasuwanci, mai siya da siyarwa, malamai da ɗalibai, manomi da ma'aikacin gwamnati. Mu fito mu zo filin ƙwallon ƙafa na Liberty Stadium a ranar Asabar mai zuwa ranar 17 cikin wannan